Agboola, happy birthday, ẹ kú oríire. Àwa dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, orúkọ Jésù la fi ríre gbà lọ́wọ́ bàbá. Ọmọ bàbá Charles Akérèlé lókè ìwà mímọ́ nílẹ̀ Ìlàjẹ. Àwa dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, orúkọ Jésù la fi ríre gbà lọ́wọ́ bàbá. Ọmọ Mariam ẹ̀pẹ́ Sanmi ẹ̀pẹ́ Alárọ̀ nílùú Mọ̀dàrẹ́. Àwa dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, orúkọ Jésù la fi ríre gbà lọ́wọ́ bàbá. Aya Superior Senior Apostle Olúlẹ́gbẹ́ bàbá alákòóso. Àwa dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, orúkọ Jésù la fi ríre gbà lọ́wọ́ bàbá. Onídùúró Onídùúró mi ẹ ṣé o. onídùúró Onídùúró mi ẹ ṣé o. Agboola sọ wípé Onídùúró mi ẹ ṣé o. ó ń dúpẹ́ oore ojoojúmọ́. Onídùúró mi ẹ ṣé o. Oore àtọdúnmọ́dún. Onídùúró mi ẹ ṣé o. Ó ṣe ìdílé lónìí wọ́n ti bá sọ̀rọ̀. Ó ṣe ìdílé lónìí wọ́n ti sá lọ. Ó ṣe ìdílé lónìí wọ́n ti gbọ́. Onídùúró mi ẹ ṣé o. Ó ṣe ìdílé lónìí wọ́n ti máa ṣeré. Onídùúró mi ẹ ṣé o. Happy, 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 happy birthday. Happy, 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 happy birthday. Only happy, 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 happy birthday. Happy, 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 happy birthday. Oh yes. Happy, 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 happy birthday. Happy, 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 happy birthday. Happy, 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 happy birthday. Oh yeah, happy birthday. Happy birthday. Mi ò gbọ́. Happy birthday. Oh yeah, happy birthday. Happy birthday. Ẹ bá mi gbé sókè. Happy birthday. Mother in Israel. Happy birthday. Agboola lẹ́gbẹ́. Happy birthday. Màmá Rolúbùnmi. Happy birthday. Màmá Rolúwakẹ́mi. Happy birthday. Màmá Rọmọṣekẹ́. Happy birthday. Màmá Tèmíwùmí. Happy birthday. Màmá Joseph. Happy birthday. Tèmílẹ́kùn Maria Flavour. Happy birthday. Mo kí yín ẹ kú ọdún. Happy birthday. Ẹ̀yin ní aṣọ̀pọ̀dún láyé. Happy birthday. Àlékún ire gbogbo. Happy birthday. Agboola lẹ́gbẹ́. Happy birthday. Ẹ̀yin tèmi ẹ ṣeun o. Ẹ̀yin tèmi ẹ ṣeun o. Ẹ̀yin tèmi ẹ ṣeun o. Àjọ ló gbà yí pẹ́ o. Ẹ ṣé. Ẹ̀yin tèmi ẹ ṣeun o. Ọpẹ́ ńlá ni mo mú wá. Ẹ̀yin tèmi ẹ ṣeun o. Fún ọba àwọn ọba. Ẹ̀yin tèmi ẹ ṣeun o. Àti gbogbo ẹbí mi pátápátá. Àwọn ọ̀dọ́ gbà yí pẹ́ o. Má kanjú ọ̀làdún ilé. Àti senior mother in Israel. Ọ̀bẹ̀bẹ̀ Adéfowóra. Ẹ̀kí comfort Akínsùnwọ̀n. Ọmọ Ṣìkẹ́hùn Wájúkú. And my sister in Christ. Rosemary Fágbèmí. Ẹ kú ìgbà gbogbo mi. Ẹ ṣé. Ẹ̀yin tèmi ẹ ṣeun o. Ẹ̀yin tèmi ẹ Tèmi ṣeun o. mother in Israel. Agboola. Ẹ̀yin tèmi ẹ ṣeun o. Àwọn ọ̀dọ́ gbà yí pẹ́ o. Gbogbo màmá mi nínú Olúwa. Látòrí Captain Mother. Ọláwùmí Bákàrè. Ẹ̀kí senior mother in Israel. Syria ní Ọ̀dàlẹ̀. Ẹ̀kí gbogbo ọmọ ìjọ.
TNS Church of Zion, ìmọ́lẹ̀ home and abroad, ẹ kú àdúró tì mí, mo ní àjọ ló gbà yí pẹ́ o. ẹ bá mi kí wọn Agboola Lẹ́gbẹ́ ló sọ bẹ́ẹ̀. ẹ̀yin tèmi ẹ ṣeun o. ọ̀dàlẹ̀ mi sùrẹ́ ló sọ bẹ́ẹ̀. ẹ̀yin tèmi ẹ ṣeun o. ẹ̀yin tèmi ẹ ṣeun o. ọ̀dàlẹ̀ mi sùrẹ́. àwùjọ ló gbà yí pẹ́ o. Minister in charge, Bàbá Olúlẹ́gbẹ́. TNS Church of Zion, ìmọ́lẹ̀ UK, Chairman Zion Unification, Europe and USA. Ẹ kú iṣẹ́ Olúwa, bàbá ẹ ṣe dé ibi ire. Bàbá Olúlẹ́gbẹ́. ẹ̀yin tèmi ẹ ṣeun o. ẹ̀yin tèmi ẹ ṣeun o. ẹ̀yin tèmi ẹ ṣeun o. àwùjọ ló gbà yí pẹ́ o. Bóyá àríyá flavour, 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 àríyá flavour, flavour, ọmọ òjò màsà, ọmọ bàbá church, ní Bariga, a flavour for every occasion. Bóyá àríyá flavour, flavour